mo rẹ́gbẹ́ mi tó ń ṣẹlẹ̀ lákìtàn. Mo rẹ́gbẹ́ mi tó ń gbẹ́bọ̀ lórí ta. Mo tún rẹ́gbẹ́ mi tí wọ́n ti yà ní wẹ́rẹ́ o. Èmi ò ṣàníyàn o, bàbá. Mo rò àròjinlẹ̀ wọ́n kọ́ lórí ayé mi o. Ibi àánú ayé mi dé o. Àròjinlẹ̀ yìí mo rò. Olúwa ṣe ẹni bá mọ rírò ló ń dúpẹ́. Dúpẹ́ ibi tó ti bẹ̀rẹ̀ pẹ̀lú mi. Dúpẹ́ fún ibi tó mú mi dé. Dúpẹ́ ibi tó mú mi lọ. Aláṣepé ni wọ́n. Dúpẹ́ pé mi ò ní ṣe dá dúró. Iṣẹ́ rere nínú ayé mi. Ìwọ tó ti bẹ̀rẹ̀ rẹ̀ ó parí rẹ̀ títí di ọjọ́ Kristi. Ìwọ náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀pọ̀ lájọ bí wa ń jọ́kọ̀ náà tó ti kọjá lọ. Ọ̀pọ̀ ló tó wa, ọ̀pọ̀ lójú wa lọ tán ti fi ilẹ̀ ṣaṣọ̀bọ̀ra. Wípé a wà láyé. Ó túmọ̀ sí pé Ọlọ́run ní ètò fún ayé mi àtẹ̀lẹ̀. Tó bá ti nígbàgbọ́, ohun gbogbo ní ṣíṣe. Bẹ́ẹ̀ ni, tó bá ti nígbàgbọ́, ohun gbogbo ní ṣíṣe. Ìgbàgbọ́ nú Jésù, kí máa dójú tì ní o. Inú Olúwa, ìdójú tì ní ọ̀rẹ́. Tó bá ti nígbàgbọ́ o, àlàáfíà ni o. Àlàáfíà lórí ayé rẹ o. Àlàáfíà ni o. Àlàáfíà fọ́mọ Ọlọ́run ni. Àlàáfíà ni o. Àlàáfíà ni fún mi àti rẹ lórúkọ Jésù.